bàbá jọba ṣàjẹbà. Gàrí ìgbẹ́. Òkìkì. Màdùkẹ́ lọ́yọ̀ lọ mọ̀ rìn. Ẹgbẹ́ mọ̀ rìn mọ̀mọ́. Bàkámọ̀ ẹ bá gbé yìí wá o. Mímọ̀ rìn kò sí ẹjọ́ ló jẹ́ jẹ́jẹ́ ni o. Bọ́lọ́jẹ́ tó bá dó jẹjẹ, ó lè gbọ́jọ́ kú fún ara rẹ̀ o. Ẹjọ́ dákú lórí ọwọ́ táwọn ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó ro kankan mọ́ mi la. Ó kì í kó pé mo ní bàbá mi ní ìyàbọ̀ ọmọ òrukàn ní mí. Sọ̀rọ̀ kọ́ mọ òrukàn ní mí. Bàkámọ̀ ẹ̀sìn sẹ́mi. Ẹjọ́ sẹ́ èyí lọ́pàá bá yín ni. Àbáfọ́ rẹ̀ mílẹ̀ sí yín, ìfijíṣẹ́, ó dà pọ̀ rẹ̀. Ọmọ tó sẹ ìwọ náà jẹ lára bàbá mi rí. Ẹ sọ jẹ ń lé bàbá mi rí. Mo jẹ́ bẹ̀rẹ̀ sáà máa jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ni. Bàkámọ̀ ẹ fẹ́ gbọ́ hardly investment. Ṣebí a máa jẹ́ lára báyìí. Ẹ fi hardly investment. Ilé fún jẹ́ lára báyìí. Ẹ jẹ́ mbẹ́. Wọ́n bá ṣe pé bàbá mi náà ẹ lu jìbìtì ẹ tó jẹun ni. Wọ́n sá jẹ́ mbẹ́. Àbọ̀ jẹ́ mbẹ́. Jọjọ kẹ́ni bá a kò kúta kò yé pẹ́. Ẹ ní sin arúgbó kẹ́ tó máa jẹ́ jẹ arúgbó. Èèyàn gbọ́dọ̀ sin arúgbó kó tó di pé yọ̀jẹ̀ lára rẹ̀ ni. Lọ mú síbí kan sí wàá kọjá jọ ọmọ kẹ́ni. Síbí mẹ́fà ni. Kàmọ́. Ọlọ́run yóò jẹ́ gbàgbé o. Mo níbi mò ń lo òkìkí. Ìjọba ń wago kí lago wí. Dákun bá wọn ago. Bàkámọ̀ Òkìkí. Wà lẹ́yìn láti sọ fún yín pọ̀ náà ẹ̀gbá àdúgbò. Wo láti òní lọ èmi náà gbọ́ ọyọ. Tara àwọn àbúrò olóríire tẹ́mi kan bá rìn láti. Bàkámọ̀ tí wọ́n ẹ̀wọ̀n lẹ́wọ̀n náà kọ́. Tí wọ́n bá gọ̀ afọ́fùgbé mu ni ọ́. Ọmọ pé mo tẹ́ǹsì rẹ ni mo ní ọba ń wago ọba sọwọ́ bí ìgbà tí kọ̀ǹgọ́ọ̀lù bá fẹ́ lùlù. Oyí ìdàlù àfi pérégiri ilẹ̀ dẹ̀ máa fa wọn là kókó aládàjẹ. Síbí náà lọ́mọ bẹ́ẹ̀ bù. Ìwọ sọ fún mi pé màá mú jù ọ lọ. Àbá sọ pé ń mọ̀ kú mọ́ ni kí n lu ọwọ́ gan ìléṣe kò tó ọwọ́ jù. Ọ̀hádà gàrí nù. Ẹ bá wọlé bá ẹ jẹ àyè bí lẹ́yìn jẹ. Kò sí mi nínú ilé àbí. Ẹ jẹ àwọn olè inú ọ̀pá yìí lẹ́wọ̀. Èsì ni ọmọ pé bòye náà lé yìí. Èsì ni ọmọ pé bòye. Ẹlẹ́sìn ègbò àárọ̀ aládàjọ méjì ó sì. Mo dá kọ́ọ̀mù. Bó o ṣe ń lọ ọ pàdé àánú. Àmín. Ṣùgbọ́n ìwọ náà mọ̀ wá rọ. Mo dá kọ́ọ̀mù. Òkìkí àná. Mo dá kọ́mọkọ́mọ jẹ́ èdè. Òkìkí àná. Àti tí wọ́n sì mọ ẹyin ju yín. Inú mi ó sì mọ ọdún. Ọ̀rẹ́ ṣe ń gbà tó. Mo lẹ́gbàá àdúgbò kan tí wọ́n gbà tó. Ẹ ọ̀rọ̀ rẹ̀ ni mo mọ̀ wò mọ́ rántí ewúrẹ́ kan tí mo sì ń gbà kan. Irú táì láti fi máa so. Ajẹ́gbẹ́ yín náà jẹ yín. Ẹ síríọ́sì. Bàkámọ̀ ẹ mọ̀ jà fọlọ́ lẹ́sọ̀rọ̀. Ṣé ibi tó mọ̀ sẹ̀rẹ̀ sí mi? Ó sì ń kó mi lẹ́jà fún. Obìnrin yà sókè. Bá mi gbé owó kan wọlé. Ìyẹn bàbá tó lé. Bàbá àti yín tó ti kú ni. You are cooking yourself. Mo ń wá ní stéètì tèmi lọ. Mo já ní stéètì ká lọ já. Mo já sẹ́lá àbò. You are cooking yourself. Kí ni ó ṣẹlẹ̀? Lè gbọ́. Ẹ farabalẹ̀. Ṣé rí wọ́n gbé 50,000 wálé? Wọ́n làwọn lọ yá. Bẹ́ẹ̀ lọ kó ní kò yé mi. Wọ́n wá láti mọ̀ dé pọ̀pọ̀ fún iwájú ta. Àmọ́ àwọn pé irú òpónú wo irú wà wo. Gbọ́gbọ́ fún báyìí. Láì sọ ọmọ yìí bò. Bàkámọ̀ alẹ́ yìí náà lọ́pọ̀lọ́ tí ó bá ṣe mi lé. Ìgbà tó wà lé kan tó rí mi mú ni. Ìwà ìgbà wọn pé wọ́n pé ọkọ̀ fìtàn fẹ́ fídíò kókó àná kó lọ. Ọ̀nà owó ni mo lè lò láti lè fi 50,000 tí fi ṣe business tí ó sì ní pa òun láíláí. Ìgbà rẹ̀ pé bàbá rẹ̀ ló kò ní. Wọ́n pọ̀ ní wọn tó fọ́ fún wọn tó gbé. Ẹ kù wọn sí bí wọn sí. Ẹ fi sọ rere. Ẹ sí bí wọn sí bí. Gbọ̀gbọ̀n ẹ̀ lákìyèsí. Ẹ kù wọn bẹ́ẹ̀ wọn sí. Nígbà tí ìdíkùn mi lò mú òun ní 50,000 tó fi gbẹ̀dẹ̀ pọ̀. Tí ọba tó ìmọ̀ pé pọ̀ fún àwọn ẹnìkò dé ìtìmọ̀ gbà. Yóò ẹ̀sìn ayá rẹ̀ ni. Ìgbà kan dé nìyẹn. Owó já lónìí. Ọdún kò ṣe ní ilé ìṣètò ọmọ tí ẹ gbé sí. Ìwọ ti ṣe business. Bọ̀dà kọ́ọ̀mù kọ́mọkọ́mọ jẹ́ǹjẹ̀. Bọ̀dà kọ́ọ̀mù. Kàmbá síìsì tèmi 22 mo fi tú. Tipẹ́tipẹ́ di oko tí o. Ti sọ rere o. Ẹ̀ẹ́dì ìsásùn. Ìjọ àkókò yọ̀ sẹ́. Ọjọ́ ìfẹ́ ìgbìmọ̀ sọ́dún nílá. Kẹ́ni ọwọ́ ara wò. Èyí ti ṣe bí nítorí pé ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́ tán. Ẹyin òkú ni. Dumi. Lọ́fọ́ mi létí rẹ̀. Ẹ tó máa ń nà káàkiri o. Sọ nǹkan lẹ́kẹ̀ẹ́. Àbùfẹ́ onífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Onífẹ̀ẹ́ rẹ̀. 50,000 o. Ilà wo gbì. Táyọ̀ ń lọ fún Dumi. Tó ti yọ nísìn. Tó tó bá ti ná 50,000 fún Dumi. Dumi yọ sọ̀rọ̀ alẹ̀ fún ọ.
tó bá sọ wálẹ̀ kí yóò fọ̀ fún ọ tó bá wá fọ̀ fún ọ tán nígbà tó bá gorí rẹ̀ tó jí gorí àga rẹ̀ olùwò ní owó bá tó ti yọ bóyá bá dé ọmọ tí gómìnà bá bí tẹ bá rí ọmọ náà dàgbà ọmọ náà tó bímọ ọmọ pé wàá mọ jẹ́ ń di ọmọ mi ó di bàbá ọmọ pé èyí máa fọmọ owó kò wò ni ìwọ fọmọ owó kò wò nù ojú mi o ara rẹ bí ìta sọ ti lè dìfẹlọpù ọmọ ń lọkọ fún ọ ọmọ tí gómìnà bá bí yọ lọkọ fún ọ ètí ọmọ jómìnà náà bá tó bí yóò tó ra ọkà ó tó rí rè èyí rẹ wọn kàn sí ìdí ẹ̀tọ́ ni. ọdún ọmọ síbi tí èyí á sún ọ o tún bọ́ pé ìyá nù bùrà kámà ní ọ̀sùn mẹ́sẹ̀. àìkò tẹ fún ọmọ ọlọ́gbọ́n ni mí inú ìlú jẹ́ mọ́ ọkọ̀. àkàmà ètí máa sọ̀rọ̀ tó gbàgbé ẹ̀sẹ̀ tòlè tó gbàgbé. torí 50,000 yóò tọ́jú mi ní àlegbèsè lọ́wọ́ gẹ́gẹ́ mi ojú mi náwó ìtàn. òkìkí tí bọ́ ọ̀tọ̀. ó kọ́wọ́. nínú òkìkí tẹ́mi mọ̀ tí òpó inú òkìkí Afọláyan ìwọ́pọ̀ inú díẹ̀ ìgbàwọ̀ ọmọ ìláìtì rẹ̀. ọgbọ́. sẹ́rí bẹ́ẹ̀ sọ wọ́n yẹ ká tó lọ wọ lílọ mú 50,000 ká má nà mí owó ojú mi chíńjì kékeré kan bẹ́ẹ̀ bí ẹja lọ fi wá nǹkan. ayọ̀ náà àti èyí tí mo fẹ́ràn rẹ sínú. nínú yín máa dún sínú wọn bá ti gbọ́rọ̀ ọtí wọn à máa rẹ́rìn inú wọn. bẹ́ẹ̀ ló ṣe dàtà tí mo jẹ́ gbẹ̀rẹ̀ wọ́n na wèlíò tó jẹun nítorí pé mo sọ ọ́dọ̀ rẹ̀. gbàgbàgbàgbà wẹ̀rẹ̀ dà sọ̀rọ̀ sọ́wọ́ náà lè gbé wá ní àbí kébì ó gbé ọwọ́. ẹja kò jáde chíńjì ọwọ́ wa ọ̀nà rí mi bò. ṣé kò sí tó bá ti rí mi tó bá gbọ́ iṣẹ́ ní ọmọ aláṣẹ yẹ òun mọ̀rí ọmọ aláṣẹ là ọ́. lẹ́sọ̀rí mi bó ṣe rí mi ló pé mi o torí iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ owó tí mo rí ọmọ aláṣẹ là tó ti yọ. ó kú ọjẹ́ bàjẹ́ ó kú ọjẹ́ bàjẹ́ ọwọ́ àyè introduce lóní ibo náà yóò jẹ́ ọ̀rọ̀ fún ọ pé ìfẹ́ fi ọ ṣùgbọ́n wọn ọmọ bí wọ́n ṣe tó sì rẹ. Ràkàmù òkìkí òkìkí sẹ́lẹ̀ ló bẹ̀ ìlú lè bá wá wá wípé ọmọ kìlá àwọn nípa fẹ́ sọ̀rọ̀ ẹ̀ka náà ló ń tẹ́ wa ètò ìwọlé bàtàkẹ́. kàmágà ẹ̀. owó bẹ lọ́wọ́ rẹ̀ bí. ṣé bó ṣe rí yìí. bẹ́ẹ̀ nígbà tí kówó wa wọ́n mọ̀ fẹ́ mi ṣe àdé tó ti yọrí sí. o ti yé mi ẹ má ti pè ṣe rí báyìí màá máa fún yín ní ṣẹ́ẹ̀ tí èmi máa mú 70 ẹ̀yìn máa mú 30%. owó bẹ lọ́wọ́ rẹ o ọkọ̀ búrẹ́ wà ní ọlọ́run fowó dà tó ti yọrí sí. ìwà fẹ́ káàbù kan jẹ àwọn ọmọ àgbà ṣeré kọ̀tẹ́ èrè díẹ̀ díẹ̀ ló ti yọrí sí inú rẹ̀ ló pé mo ti parí. òkìkí aláwò òkìkí aláwò mo ti parí iṣẹ́ rẹ̀ òkìkí o mo ti parí iṣẹ́ tó lè yẹjú sí a ẹ̀mí ní ilé ìfẹ́ kọ́ ọmọ ọ̀bọ̀ mo ti parí iṣẹ́ tó gbọ́ ó tún ní rí mọ́ ọ̀bọ̀ ibẹ̀ mọ́ wa. ṣé o ti máa tó sí i. ìgbà mi nípò lọ́rọ̀ ẹ̀ ni. nígbà tí a lè dé mi. báwo yọmọ bò yàlàǹkà kò gbé yàlàǹkà kò gbé. èmi náà sókè yìí. ẹ mọ jà jógbà mi. ó ti dé òkìkí ọ̀la ó ti dé. ó ti dé. òkìkí ọ̀la ó ti dé. ó ti dé òkìkí ọ̀la ó ti dé owó ń bẹ lọ́wọ́ rẹ o náà fọmọge ti yẹ ó ti dé àríwọ̀ kan ó ti dé mọ́tì kò jáde ìwọ ni fọ́ọ̀mù ìgárá tọ́kì nù ìgárá tọ́kì nù. Bọ̀dàkámọ̀ wọ́n ní tó gbọ́n ní bá jáde lójú àfi igbá rí wọn. òkìkí júmìrì. ẹ wò ó ń ṣe mí gàlégàlé. ó ń ṣe mí gàlé. Jimmy farabalẹ̀ ìwọ náà sì rò wò ń ṣe gàlégàlé ọmọ tí ò rò lárí ni. Bọ̀dàkámọ̀ ẹ̀ ti rí mi sí. ọmọ orí ẹ sí má fọ̀ tán òkìkí o ọmọ yìí yóò fẹsẹ̀ pàjọ fún ọ fẹsẹ̀ gbọ́dọ̀ wà mọ́ spend lọ́wọ́ kọ́ spend to your wife
Bend to your wife. Your wife is a dancing. Bend to your wife. Bend to your wife. Your wife is a dancing. Bend to your wife. Bend. Dọ̀rọ̀ àwọn àfikà lórí ẹlẹ́sì lágbo àwọn ẹ̀sìn àkàwé orin. Làkàmọ̀ mo ní kí n sásẹ̀ ni. Tó oyún tẹ́lù. Làkàmọ̀ ẹ̀kọ́ jẹ́ yín kúrò bẹ́ẹ̀ kì í sí. Sami jẹ. Ibi irungba ni o ti bẹ̀rẹ̀. Ó sì mí. Ya irungba mi ni o ti bẹ̀rẹ̀. Ya kì í sí tẹ́dì mi. Kì í sí tẹ́dì mi. Ìwọ bẹ̀. Ọlọ́run mo ti wá. Kílẹ̀ wí. Mo ti wá mo ti sí ara. Ẹbí kan ti rí ìsọkò tó ti tutù. Tó ní ká sọ̀rọ̀ bá láàárọ̀ rà ni. Àsùnwó fọmọ rẹ̀ díẹ̀ ní o. Ọmọ ń lè. Ọmọ ń lè. Ọmọ ń dájú mi. Ara rẹ̀ mú fún yìí. Láì tí ì dé bẹ́ẹ̀. Owó lọ́nà ẹ̀ ò ní náà dànù. Jimmy, má bójú mi jẹ́ o. Tó gbọ́, òkìkí fẹ́ràn rẹ. Tó gbọ́, tó bá ti fẹ́ mọ fọ́ọ̀kàn. Ìwọ náà kọ́ ọmọ fọwọ́ rẹ méjèèjì torí sanitizer. Tó gbọ́, kọ́ ọmọ sí sanitizer. Bọ̀lákàmọ́ kò wí. Èyí kí ọlọ́run ní pé yèké. Àṣà mi. Ò ní tóògùn mọ́lẹ̀. Ò ní pín yèké sẹ́. Ò ní tóògùn mọ́lẹ̀. Ojoojúmọ́ kọ́ lọ́dún kò sẹ́ni tọ́lọ́gọ́ tí kò ní lókun. Ìyá Jùmọ̀kẹ́. Ṣèbílẹ̀ ayé ń ta wá, òun la wájà láyé. Ọba tó ṣẹ́gun fáwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tẹ́ wà ń jáde lọ ní ìsìn, kálá ni ọtẹ́gùn, sẹ́ẹ̀ni fowó lẹ̀ fún. Ìwọ obìnrin tó wá jẹ́ ìyàwó ìsìn àbójẹ́ ti kún ta. Ṣé ìnira àyàn oúnjẹ tá a jẹ látàárọ̀ ní ìbẹ́nu wa ṣe náà wà látúndé sùn. Jẹ́ ká náà sùúrù sí tí mo bá ti jáde lọ tí mo bá dé. Dádì kò sí. Dádì ẹ má wọrí ẹ fi dáná fún dádì ọkọ mi ẹ mú 1,000 bẹ́ẹ̀ kẹ́ fi sápẹ́ wọ́n ti fi lókè bá mi fi dáná fún dádì. Dádì rí ọ̀jẹ̀ nǹkan kan ní bóde lọ bí wọ́n ń jáde. Dádì rẹ̀ wo ni ó jẹun? Dádì rẹ̀ wo ni ó jẹun? Èmi ó jẹun o. Bẹ́ẹ̀ lọ wá sí náà. Èmi ó jẹun o. Màá jẹun tèmi o. Ẹnu òdùn mẹ́ẹ̀ máa jẹun o. Òní ní bọ́ọ̀ Chelsea àti Arsenal. Bí mo ṣe ń lọ yí ibà tí má dé ládé mọ̀ bọ́ àjẹun. Dádì nínú òjò lẹ́yìn náà ti fẹ́ lọ wo bọ́ọ̀. Ẹ wò mí ń lọ. Ẹ má wọrí tẹ bá jẹ máa jẹun. Wọ́n mi ẹ má ṣe yẹn o. Ẹ bá dádì dáná. Ìyá kọ mi ni wọ́n ti kú sí. Ẹ bá dádì dáná o. Kò pọ̀ mọ́ mi. Jimmy. Rárá kà mọ́. Jimmy. Olúwa ló ní Jimmy. Abẹ́lú Jimmy. Ó dá kà mọ́. Àmì. Ìyàwó. Gbogbo ilé ńkọ́. Ẹkùjọ́ mẹ́ta. Ìyá tí yín ti pẹ́ ẹ̀wà sọ kí ló sọ. Wọ́n lọ ibì kan ní. Ẹlẹ́bì kan ní. Ẹ wá fojú àwọn ọmọ àdúgbò rà rẹ̀. Wọ́n lè wà tá lára ẹ̀wà alágbàdo wo orí jẹ́. Mo rí jẹ́ á bẹ̀rẹ̀ lọ́la. Ẹ bẹ̀rẹ̀ lọ́la. Ẹ dákun torí ọlọ́bí tí wọ́n wúru làwọn afẹ́ kò lè bàjẹ́. Jimmy kò ní ṣe mi. Lọ sí tún sọ pé kéde. Rárá kà mọ́. Àtọ́ bá ti rí mi wọ́n máa fi kéde lọ mí. Àwọn kì í yẹ kọ́ Ó lè má wọrí. Adéwì. Wà á ṣètò ẹ̀ bẹ́ẹ̀. Adéwì. Àwọn àbò fẹ́ wá. Ó tiẹ̀ pé mo ti bá yín kà kalẹ̀. Àgbowó kà ló lè. Ẹ tún kà ní. Ó pé Irọ́. ó yẹ kẹ́ ẹ tún Kò ní àjọ tó kù pé eré ìṣògbò olówùra ni. ẹ̀rù fọwọ́ wù dáadáa. Ọlọ́run ní ìbàṣẹ ilé sórí bá ṣe ń tọ́ yìí. Píkà ni wọ. Bí kò sí lẹ́nu tó àgbà yahoo. Tó ti yọ yahoo ní mọ̀ yahoo. Èmi ó máa pì Tó bá ti wọlé tán, ìwọ náà mọ̀ ti kọ́lẹ́kítọ̀. Tí wọ́n bá ti sí àtìyà bẹ́ẹ̀ lọ́pọlọ tí a náà mọ̀ sílẹ̀ lọ́ba ṣìṣẹ́ gbọ́dọ̀ kò kú. sí wàhálà. Lọ́yọ̀ kú. Àyẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò sí wàhálà. Wọ́n píkà. Èmi píkà. Wọ́n lè gbowó. Ìgbà gbogbo tẹ̀ wá. Ìwọ́n fò kékeré. Ètò tí bá ń jẹ́ èèyàn lẹ́sẹ̀ yóò mọ̀ fún afẹ́fẹ́ sí i. Tẹ́jú èfé ní yọ. Ìdájílẹ̀ tí ikú bá jẹ lẹ́sẹ̀ ọmọ. Gbogbo gbogbo kàbọ̀ ti rí tán. Láì fọbẹ̀ síbẹ̀. Ìyàwó ṣe píkà. Ó pa. Ìyí mi. Rárá kà mọ́. Ìwọ máa kọ̀ láti kẹ́mi máa mú sẹ́ wá. Kò sí wàhálà. Tẹ bá tún rẹ́lòmí o. Tẹ bá tún rẹ́lòmí tó tún mága tó tún
ọkàn ẹ̀ pọ̀ nǹkan tí mo yẹ bí láwọ́ sí. ẹ pẹ̀ fún wa lọ́gbọ́n Jimmy.